lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Ó dà pé àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti ń kọ́pì ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí nípa wípé ẹni tán bá ti láwọn nífẹ̀ẹ́ sí ló dà wípé wọ́n á máa dìbò yàn báyìí. Kò sí pé bóyá owó tàbí ráìsì tàbí gààrí, kò fẹ́ẹ̀ sí yẹn mọ́. Ẹ dẹ̀ máa wò ó, àwọn ará Ọ̀ṣun wọ́n nífẹ̀ẹ́ Ambo, wọ́n nífẹ̀ẹ́, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí wọ́n náwọn ń ṣiṣẹ́ fún Ambo yẹn tó jẹ́ wípé lóòótọ́ ẹni tọ́lọ́run bá ti ní yóò débì kan yóò débẹ̀ o, ó ní ọ̀rọ̀ ìmọ́lẹ̀ o, gómìnà Adeleke yẹn. Ẹni bá ti jẹ lọ dandan ni ká kí kú oríire. Irú àwa tá a ṣòṣèlú yìí, kò bá jẹ́ pé Ambo náà ló wọlé, dandan ni á kí kú oríire. Kò bá jẹ́ pé Adeleke náà ni, dandan ni á kí kú oríire. Ṣé wá rí ètò ìdìbò tó wáyé yẹn, àwọn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ fún Ambo tó jẹ́ pé tí wọn ò bá ṣiṣẹ́ fún wọn, ó possible k'Ọlọ́run yọ̀ọ̀da ipò yìí fún wọn. Lóòótọ́ wọn padà sí o, torí adé kinní yìí ó ń bẹ lórí wọn o. Adé gómìnà yìí ń bẹ lórí Ambo. Lágbára Ọlọ́run padà débẹ̀ o. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n ní àwọn ṣiṣẹ́ fún Ambo tó jẹ́ wípé àṣejù tí wọ́n fi sí ọ̀rọ̀ yìí, àṣejù yẹn wọ́n tún wá sí ní àṣehàn. Irú ìyá ẹ̀rọ àríkẹ́ yìí, ìyá yìí wà ní ara àwọn tí tó jẹ́ pé tó bá jẹ́ wípé wọ́n sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ fún Ambo ni, bóyá Ọlọ́run bá gbé igbá orókè yẹn kò bá gbélé Ambo lọ́wọ́. Ìyá ẹ̀rọ àríkẹ́ yìí, èpè tí wọ́n ṣẹ́ nígbà tí wọ́n ń pín ìrẹsì tí wọ́n náwọn pín yìí, ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ mú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dislike APC, tí wọ́n wò wípé sẹ́ni táwọn máa dìbò yàn sóhun rèé nípasẹ̀ irú èpè tí ìyá yìí ẹ̀rọ àríkẹ́ tí wọ́n gbé àwọn èèyàn, tí wọ́n gbé àwọn ọmọ wọn ṣẹ́ lórí ráìsì tí wọ́n pín fún wọn. Lórí kíni ẹ̀ ń campaign fún èèyàn, ẹ wá ń pín oúnjẹ fún àwọn aráàlú pé kán bá yín dìbò fún ẹni tẹ́ ẹ gbé dání. Ẹ wá ń fi èpè tì fún àwọn ọmọ wọn pé tẹ́ ẹ bá ti dìbò kó rí báyìí fún àwọn ọmọ yín, àwọn ọjọ́ ọ̀la, àwọn ìdílé àwọn yẹn. Ìyẹn kọ́kọ́ mú àwọn èèyàn ronú wípé sẹ́ni táwọn máa dìbò yàn rèé. Lẹ́yìn ẹ̀ ni àwọn fídíò tá à ń rí táwọn èèyàn kọ̀ọ̀kan ń ṣe wípé ẹ bá ti dìbò fáwọn èèyàn báyìí, ẹ ṣe kan báyìí fún wọn, tí wọ́n dẹ̀ ń gbé jáde. Ó mú láàrin mi àti yín, kíní mú kí àwọn èèyàn kọ̀ọ̀kan ronú pìwàdà wípé òkè àwa ní í ṣe tó wá yẹ pé èpè ẹrẹ yẹn lórí kó bóyá ó máa. Ẹ rí i pé nígbà tí ìyá ẹ̀rọ àríkẹ́ ṣe fídíò, oríṣiríṣi àwọn èèyàn ń jáde láti takò. Àwọn tí wọ́n wá ń jáde tí wọ́n takò wọ́n yẹn, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn èèyàn tó ń yí àwọn èèyàn lọ́kàn padà pé ẹ má ṣiṣẹ́ fáwọn eléyìí o, ẹ má dìbò fáwọn eléyìí o, àwọn eléyìí ò yẹ lẹ́ni tá a dìbò fún o. Ẹ gbọ́ bó ṣe ń gbé àwọn ọmọ yín. Àwọn èèyàn wọ́n ṣe fídíò láti takò ẹ̀rọ àríkẹ́, léyìí tí ó dẹ̀ mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa ronú pìwàdà wípé àwọn ò ní ṣe nǹkan yẹn. Ẹ wá wo bí gbogbo nǹkan yẹn ṣe wá, bí Ambo ṣe gbìyànjú tó. Àwọn kan wà tí jẹ́ wípé wọ́n láwọn nífẹ̀ẹ́ Ambo ni, ṣùgbọ́n nípasẹ̀ bí wọ́n ṣe ń campaign fún wọn yẹn, wọ́n tún gbàbọ̀dé fún wọn, wọ́n wà lára àwọn tó kó bá ìdìbò wọn. Ṣùgbọ́n gbogbo ẹni tí Ọlọ́run bá ti ní yóò débẹ̀, kò sí yóò débẹ̀ o. Ambo náà sì ń padà bọ̀ lọ́sùn o. Ṣùgbọ́n ẹ já kí gómìnà Adeleke, ẹ já kí wọn kú oríire. Ọlọ́run ti yọ̀ǹdẹ̀ fún wọn náà nìyẹn. So gbogbo ẹni tẹ̀ ń fi ìyá ẹ̀rọ àríkẹ́ sí yẹ̀yẹ́ tó bí ọ̀rọ̀ bó ṣe máa ń rí nìyẹn o. Tìpátìkúùkù la fi ń bí ààrẹ mọ́ o. Ṣùgbọ́n ó tún ní bí wọ́n ṣe máa ń fi ọgbọ́n ṣe tí ò ní máa mú tèpè dání débi pa àwọn aráàlú ojú wọn wàhálà, wọn ò mọ rere àti búburú.
Ọlálẹ́kan Àyìndé abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi fún polówó ọjà yín 08067109598 ẹ ṣeun.